It's my maestro on the beat, baby. Yeah.
Let's
Tele, ni mori tore koja. Emi olohun fe lo mi
nitori e yonu simi eni ba yonu simi shoju iyonu olorun oba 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 le o ma ri mo ni e ma yonu simi akoyen yonu simi Iyonu simi o shoju iyonu olorun oba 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 le o ma ri anu mo ri gba ade ori o anu mo ri gba ade ori o emi jaye ori mi ade ori Se mi mo se ade ori okin Ki ma de se mi mo se ade ori okin Anu mo ri gba ade ori okin Omo alade alaafia ade ori okin Ayinde omo alade alaafia ade ori okin Iran eya kini juda Pongo dile jese ade ori okin Anu mo gba ade ori okin Ololo gogo fale o ade ori okin Ololo gogo fale ade ori okin Ki se peye peye ade ori Yonu
simi Chwaju Iyonu Olorun oba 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 Leo Mari Muni e ma Iyonu simi Akunye Iyonu simi Obirin e Iyonu simi Gbogbo eni ba Iyonu simi o Oshwaju Iyonu Olorun Iyonu Olorun oba Iyonu Olorun oba Iyonu Olorun oba Iyonu Olorun oba Lele Mari Anu Mori gba Adé Orí Òkín Anu Mori gba Adé Orí Òkín Emi jaye ori mi Adé Orí Òkín Ki de se mi mo se Adé Orí Òkín Kí máa dẹ́ ṣe mímọ̀ ṣe Adé Orí Òkín Anú Mori gba Adé Orí Òkín Ọmọ Aládé Àláfíà Adé Orí Òkín Ayinde Ọmọ Aládé Àláfíà Adé Orí Òkín Ìran Ẹ̀yà Kìíní Júdà Adé Orí to KBJOJO.